كهذا أو بشر أنتهاك لا مثلك خلقا سيد فدار تبقى من زمان لزمان ما تزال الدار تركا كهذا أو بشر أنتهاك لا مثلك خلقا سيد فدار تبقى من زمان لزمان ما تزال الدار تركا زمان ما تزال الدار تركا بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى الله خير أما يشركون وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى الله خير أما يشركون ربي أوصيني أن أذكرني متك الذي أنا أمت عليا وعلى والدي وأن أعمل صالحا ترده وأدلني برحمتك في عبادك الصالحين ربي أوصيني يعني أذكرني متك الذي أنا أمت عليا وعلى والدي وأن أعمل صالحا ترضى وأدخلني برحمتك في عبادك الصالحين وقال الحمد لله الذي أعطانا الحسنى إن ربنا لغفور شكور وقالوا الحمد لله الذي أذهبنا الليلة إن ربنا لغفور شكور وقل ربي أدعني مدي على صديقي وعجني مخرج سلك وجعلني من لدنك سلطانا نصيرا وقل ربي ادكنني مدك على سلك وخرجني مخرج سلك وجعلني من لدنك سلطانا نصيرا a dupe fun olohun ayi annabi wa muhammad sallallahu alaihi wasallam olohun atanu e ko ba gugu awon ni olohun oba ti won ti koja lawon ni tere ni atori annabi wa muhammad sallallahu alaihi wasallam ati awon ti oba annabi sise Ọlọrun lọjọ iwa lára nẹ́bí pé kò ṣe dá sí nígbà tó sọ pé báyìí bismillah ar-rahman ar-rahim muhammad rasulullah muhammad rasulullah waladina mahu ọgbọ́ ọlọrun ó ní annabi muhammad rasulullah annabi tí jẹ́ òṣìṣẹ́ ọlọrun waladina mahu àtàwọn tí wọ́n kọ́ ànẹ́bì tí wọ́n fi jọ ṣiṣẹ́ gbogbo àwọn sàhábà àwọn mẹ́ẹ̀ni tó gbajúmọ̀ nù wọn sẹ́ẹ̀lì abubakar yẹlọ tààlà ni sẹ́ẹ̀nà usman yẹlọ tààlà ni sẹ́ẹ̀nà umar sẹ́ẹ̀nà alẹ́ karamọ́láhà wàjẹ́ àwọn òbítẹ́lẹ̀ àwọn ọmọ bá sì rí náà bìrìjẹ́ náà ọlọ́mọ́sà yọnu sí gbogbo wọn àwọn àìmọ̀
ba se adua fun okoja ni joko wa to koja jo ni pe abo anifa afagba imam safihi imam maliki annabi o ma hanbala olorun masa yonu si gbogbo won o bi dere awon afesi to bi wa kan wa fa eni kokan wa baba molana sheikh hadem radiyallahu ta'ala anhu baba su kamaluddin alhadabi olorun sa ba yonu si won baba arigbaji baba agbagdo ma da won lan lan na eni olorun lo yonu si gbogbo won afagba sheikh halimi radiyallahu ta'ala anhu olorun yonu yo nu gbogbo awon ma sheke halimi wa yo nu gbogbo awon oba to ti lo baba oba wa oba muslimi to wa nbe loni olorun e ba ku sheu olorun fi won la abale fun wa ni gbogbo emi atalafi ara to naratan atawon ati tin je awon deri gbogbo tin je awon ayimesi awon ayima patapata ni lo ni baba wa imam agba Olorun je mi ogun si. Ogojo odun ti Olorun ba yoda fun won ti won se lori yin pe won di imam. Agbara re Olorun ka kun wo loju be lo laye. Allah. Ko fi won sami bo se fi won sami daada to fi won sesa. Fi won sesa jale. Baba Imamul Malawi. Olorun ba lo re mi won. Baba Imamul Gambari. Ajana si agba. Baba Araba na ni. Baba wa Imam Masasi di oba aba seriki malami ina wa agbalagbo ni baba adamboro nu aba afa ubando ma e ka rugbo awon afesi ta ni ni lorin tin je awon afa wa lan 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 olorun ba se daada fun aje ajo ko alafia amen ola ti to bi re olorun ola je kan re olorun gege bi bi ti abai dan leko wade lẹyìn látara yìí pé tọpíkì wa ta fẹ bára sọrọ nílẹ ọdún yìí gẹgẹ bá a sọ síwájú yìí pé. alìsílámù dínú lè wá sàtìyà tí alìsílámù dé lọlé wá sàtìyà. ní pé ẹ̀sìn yìí ẹ̀sìn islam. dínú lè wá sàtìyà. ẹ̀sìn wo ni òun náà lẹ̀sìn wọ́n tún wọ́n sì. Mata iseto osigboro saseju. Ko wa laarin. Ninu gbogbo nkan lo ni Islam wa besi e leleri ta pada mo adele kokan. Ninu oro esin re oni di won tun won si. Ninu oro aye re oni di won tun won si. A se afe se tin joselu ni oselu aye ni ki jobo dari nkan ni won ni di won tun won si. Tí o bá ti sin tí ń jẹ́ wàsàtìyà ń bẹ́ẹ̀ yóò bàjẹ́. Bọ́ bá fẹ́ yan nǹkan tó ní ọ̀yàn kó lè da bọ́ bá yan tó bá ti jóná kò wúlò mọ́. Wọ́n tún wọ́n sì yan ní Islam bẹ́ sí wa lélẹ́rí. Òun ni ń ta fẹ́ bára wa sọ̀rọ̀ lélẹ́rí torí ti ń da irú lónìí. Wàsàtìyà yẹn ló kó ń bẹ́ẹ̀. Ẹlòmíì láìfọ ẹ̀gan ti ń lò ń rọ́ọ̀sì rẹ̀. Lé ìtọ́lọ́wọ́n bọ̀ rọ́ọ̀sì rẹ kéèyàn ó sì rọ́ọ̀sì ara rẹ̀ sínú sísítẹ́ẹ̀mù ọlọ́run látẹ̀rí kàbù náà. tó bá kọ́ ni à ń tó bá kí n fọmọ lọ́wọ́ láì ọ̀mìnú. lọ́jọ́ àyẹ̀wò ayé pé islam ló pe wá lọ síbẹ̀ a sì ti sọ irun síwájú pé ó nítumọ̀ tó pọ̀ nínú màání ẹ̀ àbí tàrífù tí wọ́n fún oore máa ń jẹ́ bẹ́ẹ̀. ìmọ̀ àṣẹ déédé máa ń jẹ́ bẹ́ẹ̀ kéyìn kan ga à ń pè bẹ́ẹ̀ la fi ṣàlàyé fún wa yìí pé wọn nu tẹ̀síìrì tí wọn máa ní tí wọn fún tí ń jẹ́ ta àrífù rẹ̀ àrífùwà wàlùmá kánà àlìyá nǹkan kan náà méjèèjì ń tú àbárùkù á nì lọ́jà àmọ̀ pọ́ yàtọ̀ ọ̀tọ̀ ipò wàrà fà á nà. ọ̀hún makana ni aliya. wọ́n ní kó rí ibile kìtà bí ìdírí sa iná òkà náà sì di kànà bí ya. wàrà fà á nà ọ̀hún makana ni aliya. Àmọ́ pé bẹ́ẹ̀ mọ̀kánà àlìyá
wọn a pè é bẹ́ẹ̀ kí nǹkan yan jújù wọn a máa pè é ní alwasatiya lèèyàn ló mú wa lọ yí pé láfsù yẹn láfsù adìlù ni láfsù sọ yí pé ìdílé kúrẹ́ẹ̀sì wọn làwọn ni wọn bálánsì jù láàrin lárúbáwá nasa bahun wadara wọn bálánsì jù láàrin lárúbáwá àwọn kúrẹ́ẹ̀sì yẹn ni wọn fi di ẹni abí gbogbo ẹni tọ́ba já pé wọn tún wọn sì lọ́rọ́ rẹ̀ nínú ayé ọdẹ ní abí ó ní bẹ́ẹ̀ náà tẹ́bù sí rí i. àbùkù ní irun ti bá tún wà kí ra abẹ ní sàdákọta rẹ. wà kí ra abẹ ní sàdákọta rẹ. bọ́lá wà rí ní sọ bẹ́ẹ̀. mẹ́nà tẹ́bù sí rí wà bùkù ní irun ti bá tún. ọdún láàrin kọ tẹ́lẹ̀ ìtẹ́lẹ̀ ẹni kẹ́kọ̀ọ́ ìyapa níbi gbogbo nǹkan wà bùkù lé àbíkọ́ yahun. rutiba tún. rutiba ipò kan bẹ láàrin wọn ipò yẹn ni wasatiya. wà kí ló wá ṣe ní sàdákọ́tà rẹ. wà kí ló wá ṣe ní sàdákọ́tà rẹ. wà kí ló yà yẹn ni kí wọ́n bálánsì má yà áhùn sì má yà pàtó. ó ní ìnsáìdà ọ̀kanu méjèèjì kí ló wá ṣe ní ọ̀kanu méjèèjì táwọn lọ bá yà jù ni àbọ̀bàdà wá jù ni kọ̀tálí yọ̀pọ̀. yìí sọ ìyẹn ni dàrúkọ ni sọ pé má yẹ ta hàdà hudhudà láàyè. ọ̀kọ́ni sọlá mọ̀nàbùsà ó látàdìrí lọ́lọ́rọ̀ ayúdí sọ́mà dàdà lẹ́kàmúrà. àwọn fàṣí yẹn ni wasatiya bọ́ ọ bá jẹ́ ni ó burú jù ọ panu bó tututu jù ọ panu ọ bẹ láàrin òtútù. o buru o fi wa ma ma le di aye lọjà lọ síbi ìtàn bàbá olóko tó ní odidi ọgbà tọ́lọ̀ ń kẹ́ tọ́ wá pin ní tọ́lọ̀ ń fún ni fún rẹ̀ ló pin sí mẹ́ta ipe eléyìí lòun ọmọ jẹ pẹ̀lú fámìlì hun eléyìí lòun ó fi ma ma le di ọrọ̀ ajé hun ẹlẹ́kẹ̀ẹ́ta yí àwọn aláìní lòun yà á lẹ̀ fún ó sì lo ayé rẹ̀ bẹ́ẹ̀ ó fi kú okú tán làwọn ọmọ ni wọn yí àsọlẹ bàbá wọn ni wọn yí padà àsọlẹ yẹn ni wọn yí ni wọn wá ń fa láàrin ara wọn ìpinnu tàwọn kan ni pé èyí tí bàbá wa ń ṣe ni kò sọnà ń bẹ gbogbo ẹ pátá àwa la ní ọkàn ni wọn wá ní ẹrọ wo torí bàbá wa yóò ṣàgọ kó tó ní àwọn masakínu náà níbẹ̀ kí sọ yẹn ni alukóhánù wá bí wà ń bẹ abátẹ̀fisìrì dé nìyẹn àwọn ará mọ́kà ní ń bá wí ńgbà táwọn náà tayọ àlà ọlọ́run wá ní ẹ jẹ́ kí n sọ fún yín ẹ̀yin ara mọ́kà àwọn kan ti ṣe báyìí rí ara sáàmù ni wọ́n àwọn àṣẹ àbùdíjẹ́ náà ni wọ́n sọ yí pé. iná balaona mú kama balaona àṣẹ àbálíjà náàtì. ọlọ́run ni a dán wa o gẹ́gẹ́ bá a ṣe dá wọn àjọ olóko tá a dán wa o ń gbà wọn tí wọ́n ti kó lórí wasatiya. ìsàkísàmú lẹ́sìrì mú nà á mọ̀síbíyì. ọba nílẹ̀rì wọn ìbúra wọn tí wọ́n ń búra ni pé àfikíjọ mọ̀mọ́ á jí lọ sóko wa. wọ̀lá yẹ́sítẹ́sì nù. wọn ò fi ọdọ ọlọ́run ọba sí àwọn tẹ̀síìrì kan tu bẹ́ẹ̀ yìí pé wọn ò tiẹ̀ tó pé wọ́n bá dọ̀la o pẹ̀lú ìyọ̀dọ̀ ọlọ́run á lo oko wọn ò wí bẹ́ẹ̀ àwọn kan ní rárá á jí lọ oko lọ kó gbó nǹkan oko wa wọn. wọn ò fi ààyè yìí ti bàbá wọn fi lẹ̀ fáwọn aláìní wọn ò fi sí.
فطاف عليها طيف من ربك وهو نائم. إتايو على تما تايو على ني تافا بون وادي توي بي من دابو زير وابوكولي رتباتو وكلا زيلين زادا قتل إتايو على انتي بابا وانفيلة انزادا قتل تما تتايو على ني o pare itayo ala won ahun olorun nigba won ti tayo ala won o to fa ya to ifun mi rabbika olorun ti yi nkaka awon alijanu ti pa nkan re jinu wa ro wa ni awa awon ti won ti se lona be gbogbo n to ba ti ni yahilu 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 ro wa ni ani n to ba ti ni tisu tisu alijanu ni ti pa nkan re han olorun aba desin oko na kile o to ma ngba wa o imuna basibati kasori olorun a desin oko ngba ta won sun oko won to tutu gbedegbede to dun ri to dun wo to se fi se fari oba din ti gbogbo e dark o black wa ani ko wo jenu wo dana sun wa din to dudu birikiti wa dana da musbihina nigidu ala haribi ko en ko nto sori min awon o mo pe nkan kan ti se la ilaha illallah argan wa fun wa ni la bari bi mo daji leni tin pe ra won yi pe e tara o yara o ya o ya e ja lo bi oko wa te ba je ni to ja si yi pe en ko nto sori min en ko nto sori min te ba sori min on ke koti hu te ba fe gi nkan ya ni pe te fe ka lo gi oko wa ka koro ko ke ka gi o e ka ku oro oko wa e tete ka lo won so be o pantola ku wa o ya daga fatuna alla yadikula nahal yawma alaykum miskin ala ni wa daji la ni ti won lo won bara won soro eyin ba yi soro ele n bere soro olorun ni kini won so anti won so ni yi pe ala yadikula nahal yawma alaykum miskin awa dai ni ti baba ni a ma fun ni kese ti wa a ni fun wa pale mo gbogbo e ta ba debe ni ti wa ni oje wa gada wa la haridin qadiri ala ni mo daji ala haridin qadiri haridin binu wa binu len to binu qadiri na wa jado ko ni ni binu wonu ko yi pe asoko wa baba se wa ni kilo kan ni kan be kilo kan laye ni nbe falamma raha قالوا إنا لضالون أنا نبات ماروكو إلا تي بيورادا واري با وان تي نوان وو سيلونا ما عوان پاري بل نضالون بنا نبي وان پاري بل نان مارونونا بل نان وان تي سيلي وفن والا لا لتو سيمائي قال أوسطهم ألم أقل لكم لولا تسبحون وسطي الله بني ان كزوتو دادو تو سو بين ايروريو انت بابا سو كوي نبا لون في دورو بادا سو ني بيان الله وا ني قال قال أوسطهم ان تورو ديدي alam akulakun en to gbogbo kan ti e won tun won si ni ke se ju kisakum allah en to gbogbo kan ti e won tun won si ni eyin se ju lo je parun bo ba pe tele marun ni won tun won si won ni e ni parun olorun lo ni eyin to je pe won tun won si ninu won oro ti so fun ohun ti so ti waju yi pe alam akulakun la تسبحون قالوا سبحان ربنا إنا كنا ظالمين أدو أبو أفسي تسبحون كوسي تنجبه تبا يطلون فلون زكانو بسوكم الله نبي تبا سميما تبا جالا جتان يني تبا جالا جدو جوري تبا سموا تموا سيني آه onu ko ba mo ri bayi e mo to kalu
سبحان ربنا إنا كنا ظالمين. أنا ما تسابني في رأي ما تتابعه لا. نبات يوباما. فرابوسي لا ما. فأقبل بعضهم على بعض يتلاومون. إما فلوني وساتيا. هو يبيض ما كوجز رانت وان لوني وتيلتي. إن كاتي باجي. الإسلام دين لواسطية الإسلام دين لواسطية طبعا مويا طبعا ولاي طبعا في الستان في الواسطية طبعا بالانس لو أفا في سويبة واسطية يعني بالانس يعني يوسف بن الإنسان الجليل بين القوم. إما أنصو يديكني جليل. إني باتاكي. إني لان لا بين القوم. لا أنا أوان جوري. ويقال رجل وسيط أياسي. يو جاوان أنصو بيا أراكوني أما بالانس بيبو أسيب. Any Tori Bogun Kani. And of Rama pay a sip. Wasatia Ninjebe. While was his rat on his eye. I was all common law. What be done only at a man? I bet a good nigga. My Indiana, so many homos he down. But if I were, he lay him. ومن كان بكيرا فليقل بالمعروف فإذا دفعتم إليهم أموالهم فأسدوا عليهم وكفى بالله حسيبا وسطيا بسم الله On a badar gani nzoi pe? Wabi daluli ata ma ata ida balagun neka. Amoru kanya tiba ima ribe ino to Islam. Biba baba logu togun baba po. Amo mato vile wa kere woti de e jite ya moju tonka. Olo mansebe mba mi. Awa lo mi atete jisowo ajisola iku awaya amaro ti to dado won ti to duke ya to file control wo wa yan baba aseku ipe to wo ma ba won moju to titi ta won mo ni nkan ti won o fi toju bo ti won ba ti toju bo mo pe logun re ya bi na le to si lo le re ko lo claim e to ti eni ataiza balagun ne ka olo nzo be yi pe wa bi dalule atama ataiza balagun ne ka olo na wa mo orukani isokun e se dawo fun wa e gbe won yewo te ba gbe won yewo ataiza balagun ne ka to pe wa ni pe ataiza balagun ne ka ẹni tí ó fẹ́ yà wò ilé ẹ ti pé lọ́jọ́ lọ́wọ́ ó sọ ọ̀rọ̀ gbéyàwó pọ̀ mọ́ tó ẹ bá ti máléèjì ẹ̀ dé éèjì tó tó gbóbìnrin sílé tó tó fẹ́ yàwó. fàìní anásí tún mi ní oòrùn ṣìdáhùn fàdífà ó ilé hẹm àmú aláhùn. ọlọ́run tẹ bá wá fura mọ́. Rusida, in pe ma ti di gidi pa Olorun ni eda nkan wa fa ile him amwalahum ya ya alquran ni ya amwalahum ke sowo yi nikan ni wa npe lowo naira abi dollar abi pounds abi sefa abi euro abi real un kan ke npe lowo gbogbo nteyan ba ni kapa lere won npe lowo
كل ما لك مالك وكل ما لك مالك كوني تينجا بروباتي ري إلي لي وانبه أو لي وانبه إلي لي وانبه أوكو لي وانبه ikan mi bi company la la le wa nbe olorun ni ede apade afun wa fa de fa ilehim amwala ho olorun ni ede duki awon owo won ede apade afun wa wala taquluha israfa wa bidaran ayekbaru olorun ni e gboro je duki awon ni je ti israf inapa ti wasa ti ya oni sinbe wa bidara ni aye kibaru wa bidara injo mi won ba so yoruba ma wonu larabawa ko ti tin je bidara ke won ma doworu bidara bidara madara doworu ti ri pe wa fe dagba o wa bere si ni doworu ti ri pe o ti tasu ko tun wo gbogun o wa doworu ومن كان غنيا فليستعفف غنيا اولون ني ما وياي ابي اولون داسي تي سلام داسي او كله في دوكي عليه كو جا بو ني فاجي بابا سي كو ني سولوسي اولون ني تي وان با في دوكي عليه تي وان ني سولوسي وان كان في او سي بي كو مو موجو تو ني اوجو لوو ايو او تي ني وانا لونا تو لي غبا ني اولون ني فال يس تعفف انو تي وان في لهون او سي بيلي بيلي نبه ما ري ري فا و ني دي اي ما فالي استف اولون ني سين فوفو يا فا اون مو يي ومن كان فقيرا فليأكل بالمعروف وزاتي انا لو في موا غنيا فقيرا اولون ني ايوا تو ني تو جولو تو ني اوموجو تو اولون ني سي جيجي سي بيلي بيلي فقيرا ايوا تو وا جولو فليأكل بالمعروف يا يا تي اوو لوجو بي كو كو غبي اولون ني جي ني جي اومدو ابي فَإِذَا دَفَعْتُمْ إِلَيْهِمْ وَأَمْوَالَهُمْ فَأَشْهِدُوا عَلَيْهِمْ ọlọrun tẹ bá ṣe tán tẹ dá padà fún wọn má pè wọn níwọ nìkan ẹyin ọmọ ẹgbọn mi ẹyin ọmọ àbúrò mi ẹ má bọ ẹ wá gbogun bàbá yín ọlọrun ní rárá jẹ ó ní wítínẹsì bàbá fẹ dógùn wọn padà fún wọn. فَأَشْهِدُوا عَلَيْهِمْ ọlọrun ti fi wítínẹsì ti pẹlẹrìí sí. وكفى بالله حسيبا ọlọni ati wo ta ni oni ko je ni won ati wo losi to ni ta ni o fi laka ije atele ti won pe si deze u keze to wa kafa billah hasiba ni wa sa to oro na عسيبا تبان رجل عسيب ورجل وسيط بي عسيب وان بي ان بالانس تنو كان وان ما في سوي بي رجل وسيط ورجل حسيب ان جاسي بي وساتي ايا الله اوبا تان سو ني كين يو دو ديدي نينو بوبو نكان كو وا ني وان تو وان سي in islam fe ju to si royi pe o le lonu gbesi aye re ti o mo balance niya ati nu oro esin al islam dinu li wazati ya tu al islam dinu li wazati ya wazati ayi ni to ba lo si suratul fatiha wazati ayi lolorun fe tunbe igba tin ba bo latoke alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim wala ضالين
صراط المستقيم او رو بين با تو فورا ري او وا فو او وا فو سي ميتا اكوكو نبه صراط الذين انعمت عليهم صراط الذين انعمت عليهم اكوكو نيا غير المغضوب عليهم ولا الضالين اذن صراط كان ني صراط مغضوب عليهم الله اكبر صراط كناني وصراط الضالين صراط كناني متى تاني ايغبا تو با ف او با ف اوفو ني وان تو يي بي اي صراط المستقيم اي صراط الذين انعمت عليهم وهم أهل الهداية والاستقامة والطاعة لله ورسله. أهل الهداية والاستقامة. أهل الهداية. أهل الهداية والاستقامة. والاستقامة. I want you was a tea, I tourist come and I'm a tua satia and bammy. Yes, the mama, I'm a tua satia and bammy. And think you're tua satia and you pay. Kill the dollars of an and pay faster, Kim. Come on, Mirta. Otwa grandmother. If it was last to come. Walla is to come. Walla tori koti. لازم وين ما يقدركم لا يستقم ولا طريقتين وساتيانو بسم الله دلهم في تريتين بهم بي تو أكون في لودو على طريقة الطريقة طريقة وني الوساتية استقام متوا ساتيا يبا وان تان سو يي اوان ني حال الهدايه والاستقامه وطاعه لله ورسله وتل اولون وتل اوجيسه اوكانو و امتثال اوامره وترك نواهيه وسواجره يعني بي بوبو ان تولو ني وان ما دي دي اي توكو فون وان won pe jule in to jagbe mo won be pe afe yin bi won o de be awon niyan awon ni alladina arhamta alaihim ghayru siratil maghdubi alaihim awon la kejinu won alladina awon tolorun binu leleri awon wo ni won alladina basadat iradatun fa'alimu alhaqqa wa adalu anhu erongba awon won baaje aina aina allah fali mole won wa mo tin jo to po to ni abo to hun ko won dalu anihu won yi pada tin kan mi won keyin si won ro to won mo tele to awe ni kejinu eleke ta won ni yi pe wala siratad dalli onanu awon wo ni وهم الذين فقدوا العلم فهم عائمون في الضلالة لا يهتدون إلى الحق مولانا شيخ آدم رضي الله عنه نبات بابا فك مي اي مكان نوا كوي سي ميري امي تو برو جو ناي مكان او ني جاهل مراقب مراقب كينو انكو ني جاهل مراقب ẹni tí ó mọ̀ tí ó tún gbà kún wọn mọ̀. ǹjẹ́ kí ni wọ́n ń pè ní jẹ́ ìlú mọ̀rákọ́bẹ̀ ẹni tí ó mọ̀ tí ó tún wọ́n mọ̀ kún wọn mọ̀. ẹni tí ó mọ̀ tó gbà kún wọn mọ̀ òun lè mọ̀ kọ́ mọ̀ ó gbà pa láì mọ̀ nù ọ́ fẹ́ lẹ́ẹ̀dì nù. ǹjẹ́ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ wọ́n mọ̀ ó gbà pa láì mọ̀ kẹ́lẹ̀ ọ̀hún ó fẹ́ lẹ́ẹ̀dì ni. àmọ́ ẹni tí ó mọ̀ kò tún wá gbà kún wọn mọ̀. ẹni tí ọmọ kò tún wá gbà kún wọn mọ. òun ti sọnù kú lọ́nà yẹn yẹn. ìwé ẹni bẹ́ẹ̀ ó ti sọnù kú lọ́nà yẹn. ó ní tí ó rà wọn. sọ́tọ̀ dọ́lìnà. àwọn làwọn tọ́já sí yí pé. fàkàdùn lè rìn mà. kò tiẹ̀ sí mà kankan fún wọn. wọ́n ṣàfẹ́kù mímá.
وهو يمون في الدلالة لا يعتدون إلى الحق أي مونا وانت مدافو في الدلالة إنو عنو لا وانتين سمي لا يعتدون إلى الحق وروتو ورونا ايوه ان وساتي انو متتا ازي وساتي اني فالصراط المستقيم اذا هو الوسط صراط المستقيم ما فول سونا اوان اني تولون بينو سي ما سي فول سونا اوان اني انو بليس ارا ري مستقيم دو لري اونا ما ato pere ona ma ni won wa won si ni ti ka ma lori re in to lo ni won ma se won o se gbogbo nto ja gbon be won ko nbe in to pa la se pe mo fe ke se ni ohun ni won se eyi un lo fi le balance to ba lo sa se ju bo sojo ona won to binu si o pa mi bo bo sojo ona awon eni enu o waste awon eni anu o waste wasati e gbogbo eleyi tan so yi tarif ni o ibe kini wan pe ni wasati ya o nbo abita abita de wa fe se lele gangan seu eyi won ni won wa ni wasati ya tan wi gan kila le gbe fa wa muslimi ويقول العلماء شعار المسلمين يقول العلماء بأن الله تعالى لم يعط أمة شعارا يميزهم عن غيره إلا لأمة الإسلامية المحمدية لوغو ني لوغو طولون فون أوا مسلمين تو في دعوة سالسا لا أنا أوا إيجو تو تيران سوا جوكا نبي تو دي ko si ijo kan to lo fun ni logo ni awa la da awa lo fun awa ijo anabi awa human ta anabi muhammad sallallahu alaihi wasallam awa la lo fun ni logo wasatia la ni gbogbo won patapata ebe logo yi o nta bayi ti pe ni logo olohun ta pe lami olohun a teri ba fun ni o si babara re to ba ti babara nta pe lami olohun odo mana o ma yo azim sha'ira allah ma da aya hun fi wa wa ma yo azim sha'ira allah fa inna mithaqi wa alqulub azim sha'ira allah kilo je kolon o mu wa bo ba de mo ka nisin awon aira la dolohun pa tin so won opo makam ibrahim mbembe safan mbembe marwa mbembe adra la swad mbembe aso arami mbembe iwo to wa wa le tolohun ofo na mo ton pa nkaja ka kiri le ton sawo abi di nkan mi lo tin pa nkaja olohun wa be fona mo o ti olo maka o wa de maka o wa ni ogbara mi abura yen to agbara mi akoti e yato yin ta nse nle na ni aji re ti baje olohun to ba ti foju kan be maka mayo azim shaira la ibaina me dangi wale kulu en to ba ti pale to pataki yin ti ba nje logo emi olohun yin benu pe eniyan beru awo olohun so logo awa muslimi ni wasati aya no to lohun o fun ijo kan siwaju in to fi wa mo be aya to fun wa wa lo si suratul baqara afizakumullah sayqulu sufahu minan nas ma wallahum an qiblatihim allati danu alayha qul lillahi almasriqu wal maghrib ya hadi يشاء إلى صراط مستقيم وذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء
الرسول عليكم سيدا وما جعلنا القبلة التي كنت عليها إلا لنعلم من يتبع الرسول ممن ينقلب على عقبيه وإن كانت لكبيرة إلا على الذين هدى الله وإن كانت لكبيرة إلا على الذين هدى الله وما كان الله ليضيع إيمانكم إن الله بالناس لرؤوف رحيم ويقول السفهاء من الناس يا داما اوان ميان لاي تينا با بي ني ليدر ابا سواجو تو با سي نكان اون ني فارابالي كون ني سورو تو فيما كومبلين يرو ا لو سي وان با وان را نبي won mo pe ko se pelu fenu in se pelu message ni to yi ju ko mbi tin daju ko tele tona ni to ma daju ko bi won wa ni kilede awon sufaha ma gbo to lona pe won na kulu sufaha o minan nasi awon o mugonu awon eyan be ba wa gbo ni ke fenu hora e ni ni suru ke ke farabale ma wallahum an kiblatihim allati kanu alayha kullillahi al-mashriqu wal maghrib so fun wa pe masirka ati magrubi bo ba daju ko bi to daju ko ma to daju ko bi ati buyorun ati buorun emi mo ni yahdi man yasha'u ila siratin mustaqim to ba we mi olohun le mi fi mana ni place re so na pe mo fe ko lo ni kadhalika jalina ummatan wasata awa uma nabi nikan la ni olohun so be fa nabi kan ijo nabi kan siwaju ri pe ummata wasata olohun kunmatan wasata se yin se ummata wasata mo se yin ni ijo ari gugun e ma tesi bi e ma tesi bi e plate ara ye wa laarin لتكونوا شهداء على الناس سجن سي بي ني بي اني با ساسيجو ابو ساسيتو كي لي جي ويتنس كيا و ساسيجو مبي و او سيتو ويكون الرسول عليكم شهيدا انا ني كزاي ني كان باي او سي ما سي لاني مو راسي يي او جي سي تي جي محمد او نو ما سي ايان ما سي تي لاني اون ايان owa ma se te laarin awon nabi olohun yo ma tun je shahidan alaykum wa ma ja'alna alqiblata allati kunta alayha olohun yo ma jeri sise won an pada bo wa be olohun mo se be ibi to n daju ko mo fe ko nbe na ni nitori mo ke to ba ti ko to koju ti bo mi mo fe fi ma won owo lo tele o ama wo ni mumini illa li alama naam ate lasuwaju e pe on won wrong yo ni mi ni o ni te na jo je anu wrong yo ni di tun a bi se be yo ni di tun a bi se be kini won tun a se yi si nisin kini won tun a se yi si nisin wala tun na ti e po jare wala tun na ti e po jare eni olohun la si npe won eni olohun la pe won olohun ni mi emi mama ma dale ni olohun ba ni mi emi olohun ba yi mama ma dale ni ki fi ma won o won tele o gan ki fi ma won ni won tele o gan si le fi won han wo na ti won ro fun won tele tun won tele o won le ni won wo na pe to ro ro fun tele ni won ara ni mo yi bu daju ko yi mo yi pada mo ni o ko ti so ki allati kunta alayya wa ma ja'alna alqiblata allati kunta alayya illa lina lama ma yattabi ar-rasul kabe tele
enigaga to telere anabi min man yanqalibu ala akibe ya so tin fo kan tele otara re ti pada wa in kanat la kabiratan illa ladina dallo ola wa ti o tele odele meri e olorun lo to bi eru to tobi ni awon alagba ti won gba ti won gba tan Olorun leru to tobi ni Olorun illa la ladina dallo apa to ba je pe won wa leri wasatia awon ta ba fo na mo awon ni eko lori ona nigba kan wa ma kana allah li yudai imanakum ke o beji lo wa nbe o le tu ni ti iman igbagbo elekeji ke wu be ni pe awon kan na awon sahaba ti tela nabi leri kibula ti won daju ko tele eri be won si kusi ngba ti o fi wa de pe mo koju si be mo bi ni ke mo koju si awon awon mo ya awon sahaba eku wa banu je pe awon ti won ti wa daju ko nabi kirun ti won tele kirun ni kibula to mun yi a je pe bi ta daju ko tele ko to niyan sirun ti won kirun si o waste Jo jaza san Olorun wa nso yi pe wa ma kana Allah li yudi imanako wa ni fa ma kana Allah li yudi la a ma lakum iko se yun e fa so wa mo ise won anira lare inna Allah bin nasi la rahul rahim Bola anu koja ba un kin da se yan nu. Ni ara ba ba anu tu koja rin da se yan nu. Koda bo fe da anu emi gba. Bo ba da anu emi ara won bo ni. Bo ba fe da anu. Bo ba fe da ise ara enu. Bo ba fe da ise ara enu. Ni tu gba koja anu. A ke ma wo pe gbogbo se won si ti waste nanu. Ah, Olorun ko le ri be. Allah. Inna Allah bin nasi la rahul rahim. Awa ni Olorun fun ni logo yan o si fe ka je witness ba nabi wa na o se je witness la wa radis lodo imam buhari yesakumullah imam buhari wa so yi pe ani abi saidil quduri anin nabi sallallahu alaihi wasallam said lo di lo gba dis na wa on la to da nabi muhammad sallallahu alaihi wasallam Yudianuhu yawma al-qiyamati ba yaqulu labbaika wa sa'daika ya rab to oro tun ba nu so nu jobi dar kiyama wa pe iwo nu yo ni wo won ni iwo luwa mi won pe nu nu wo ni labbaika wa sa'daika ya rab mo je ti e wo lowo ba mi o fa yaqulu al balagita kesi dile masuliya to gaju mo ba wo elomi lori facebook laye loni to una dengela ni tin se won dia o se agbapo omo ko mo je ni tin tele yan alafia wa nbe fun oju eni ti won tele lo eni ti won tele orun orun re eru tin be lohun re ba o ni o se bole waju olohun ijo bi bole ni o nu o ti de iwo la koko ojise injo ojise fun won awon ta won o si so je fo yakulu na'am olohun mi mo je fa yuqalu li ummatihi al balagakum olohun ba fi ma lodo nuhu ni alafi o baba oje yo ni oluwa mi mo jise fun won gbogbo yo to ti mo do la ni won in to ni ni awon olohun da duro legbe kan Ali balagakun so jise fun yin fa yaquluna ma atana min nasir eh la wa na si lo yu njo ti bi ni bi ni ba bi ni pe su le so je ti mo ni mo je eh olo mo je ta ko mi pe ri mi amen amen ma ata ni nu ba won ajo re fa yakuluna
ما أتانا من نصير. أروج زكاة كم؟ ما أتانا من نصير. Olu ki lo kan o de wa ba wa ko jise fu wa o to lohun jise fu wa a ri fa yakulu to ma yesi adulaka to nu ta de wa gbe de je ni wa je mi olorun loni en gba ti olojise awon mo ran si ni won la won o ri o ta le ri ti wa gbe ri re je wa ju mi loni wa yakulu muhammadun wa ummatu sallallahu alaihi wasallam muhammadu wa ummatu sallallahu alaihi wasallam ibiti anabi nu tin gba anabi nu in gba pe waju olohun pe eh ise egberun odun osofo 1000 plus ola ni tani o pe ri re je mo nu olo je oba to kun pa mo si awan mo ro si ni won so yi pa won roji se kan yi tani eh ola ti o gbe ni mi je anabi atawon jo re ni fa yaqulu muhammadun wa ummatuhu ola anabi o gbe ri mi je awon jo re nu o si gbe ri mi je fa yashaduna annahu qad balaga فايشي ادونا انه قد بلغ بابا وما نبي باتا تو جا جو ميدار كيام اوغا وا تي جا نبي وا وا ني اجيري انه قد بلغ وي اوجي سي توران رباني بين سو بي وكذلك جالنا قوم متوسطا لتكونوا شهداء ọ̀la pàwọn òmùràrà umu anabi òmùràrà anabi òmùràrà lọ jẹ kẹrì oyin sì fún wa láti jẹ pé logo yẹn logo wa ni logo àwọn mùsùlùmí lọlọ́wọ́n bá fún lọ́kàn náà àwọn sàhábà. ẹ̀kúlù sọ̀hábí yóò lè jẹ̀lí ìlú abdullahi ibn abbas. abdullahi ibn abbas. وقال بأنك له تعالى أمة وسط معنا الله ابن عباس أني بلون ولون تصوب أمة وسط أني تماري نيك هم المسلمون بين النبي صلى الله عليه وسلم وبين الأمم أني تماري با مسلمي láàrin ànábì wọn àtàwọn umam àwọn àjọ tó ti kọjá wọn mọ jólù jẹrìí láàrin wọn gẹbi wọn ṣe jẹrìí nuhu ni wọn jẹrìí àwọn tó kù náà. alisilamu dinu liwasati yatu alisilamu dinu liwasati yatu. ẹyin náà wà á mú wa lọ síbi yìí pé wasatiya gigan ibo ni won ti ka wana re ni aina stamaddatil wasatiyatu stamaddat wala kat yani pe istamaddati ibo lo ti gbagbara ka pe nkan gbagbara ibo lo ti lagbara ti wasatiya yen ti di nkan to lagbara ibo gangan ni. ولقد أجاب العلماء بأن المسلمين جميعا ليس في إدراكه أن يصلوا إلى هذا الشعار بواسطة عقلهم. أما فاني بودان كوي مسلمي باتا باتا ليس في إدراكه أن يصلوا إلى هذا الشعار ka kí wọn ó lè lágbára débi wípé
ki won ro na debi yi pe won fe joko yi funra won logo ta wi ki muslimi o wa lagbara de pe o fe create e fun re bi wa se to tin akilihim pelu la kai rara o wa inma jati asil wazati yatu mimma ni ajin wa iwa ni so mi fil qur'anil karim olon fun rara re mani aju olon ni so mo olon eto re ninu al qur'an olon fun re lo gbe le lo le mo won dada pe ko se peki aso tolon ba da bo yan lorun ni fitiyan Yeah, tori aso meji na lorun ta ni nbe you are sawati kun qari anzalna ilaykum libasa you are sawati kun walibasa takwa meji na ni ati manawi ati sinu so agbara ebe oka mani aju olohun to gbe wa ni n to fi wa mo pe mani aju olohun ni wasati ayan